torí àti ẹ̀kan tí mo ti ń fi ọ̀rọ̀ lọ́yìn mò ń bá yín sọ̀rọ̀ ẹ dá mi lóhùn gbàhùn àjọ lóhùn gan ṣé ìwọ̀ bẹ́ẹ̀ pé kí ló bẹ́ mi tó mi ò fi dán lóhùn tẹbi ìwọ̀ kàn bẹ̀rẹ̀ sí dọ̀rọ̀ lẹ́ni ẹ ní sùúrù grandpa ṣé ẹ rí gbẹ̀dẹ tí mo gbọ́rọ̀ kalẹ̀ fún yín tí mo ní ẹ ihun tó ṣẹlẹ̀ ihun tó ṣẹlẹ̀ ihun tó ṣẹlẹ̀ lélẹ̀ kí ló dé tẹ̀yìn ò lè fèsì pé ihun tẹ̀yìn ń kojú leléyìí o èmi ní ìjàmọ̀ bí pé kí ló ṣẹlẹ̀ ṣé mo jáde inú mọ̀nà mo mọ̀ pé nǹkan ń ṣe yín ni èmi ló wá pé nǹkan ń ṣe èmi ò mọ kò sí wàhálà ó sọ ọwọ́ rẹ wọ́n jẹ́ ń fi ìjà wọlé pẹ̀lú rẹ lónìí ẹ̀yìn ara yé ẹ mọ̀ kú léyà àsìkò yẹ kú rọ̀lẹ́ mi kí n yó wọ́n ti lò fẹ́ gbé mi kọlu yín ìgbé yín kọlu kọlu àwọn ará ilé gbé kọlu àwọn ará ilé ẹ bẹ̀rẹ̀ nu ẹ fẹ́ mọ dọ́gbọ́n rọ́ọ̀pù mi wájú àwọn ará ilé àbí inú rọ́ọ̀pù rẹ ẹbí wọn lo kókó sọ̀rọ̀ gbèsè mi ó kí àwọn ará ilé àbí òyìn káwọn ará ilé ẹ sọ àwọn ará ilé mọ nǹkan tó tẹ̀mí wọn lò fẹ́ dí mi báwọn ìfẹ́ dí yín ẹni sùúrù ìfẹ́ dí yín mo bí pé sẹ́kẹ́ gbogbo àtìgbà tí mo ti sọ̀rọ̀ kí ló dẹ̀ sọ kankan látẹ̀kan àwọn burúkú tó fi sọ́dọ̀ mi pé wọ́n máa gbọ́dọ̀ mi àti ẹ̀dú sí lọ́wọ́ kí ló ṣe bí torí pé kó mọ̀ jẹ́ pé ẹ̀yin nìkan náà lẹ́ lọ́ máa dá ṣe nǹkan fúnra yín tí àgbà sì ti ń dènà lára ní pé ká fọ ọmọ sọ́dọ̀ yín ẹ̀ wá ní ọmọ burúkú kó ṣe tó bá ṣe nǹkan fún yín ẹ̀ lè fẹjọ́ rẹ̀ sùn èmi ò fẹjọ́ rẹ̀ sùn ẹ fẹjọ́ rẹ̀ ṣe bí mo wá sọ́dọ̀ yín ẹ fẹjọ́ rẹ̀ sùn mí ni ǹjẹ́ àwọn ọmọ tó ṣe ẹ ní sùúrù grandpa kí ló ṣe ìwà àtọ́n tó ṣe fún ọ ṣọlá mọ̀hún yóò wá lọ paná ojú fóònù mi ìrìnrìnà rí fóònù yóò wá pé fóònù ó ti paná o pé nǹkan ti ṣe fóònù o kí ni ìyún wá ní ṣe pẹ̀lú pé kí gẹ́gẹ́ ló ṣe èmi ò sì bẹ̀rẹ̀ pé wọ́n gbé fóònù ti paná débi pé mo fòun ránṣẹ́ sí mi pé n tún fi ṣe fóònù tó ṣẹ̀ṣẹ̀ rà fún mi owó tó bá wà lọ́wọ́ tèmi mà tún wá fún un pé kó lọ́ọ́ fi ṣe fóònù yọ á lọ lẹ́yìn ọ̀sẹ̀ kan fóònù ó tún paná ìdúgbé fún bẹ́ẹ̀ náà yóò tún gbé lọ àtẹ̀yìnwá àtẹ̀yìnbọ̀ mufu tó wà lókè ọ̀dọ̀ mi mufu tún ń ṣiṣẹ́ ní ibi tí wọ́n ti ń ṣe àwọn oúnjẹ kí àtàwọn ọmọ kéékèèké ń jẹun mufu ló padà tóá sì rí rẹ̀ pé wọ́n pe nǹkan ní backlight àbí wo ni kò yé mi ó ní backlight pé oní ọ̀wà lọ yìn lẹ̀ wọ́n ò bá yìn lẹ̀ tẹ́mi bá ti fún un lówó yóò gbowó àpò yà á lọ yà á padà dé yà á lọ yín òkè padà kàn ti ṣe yín tẹ̀ ń sọ fún mi ni pé yóò yín inú ojú fóònù lẹ̀ exactly you are correct yà á lọ ẹ fún lówó yà á padà dé yà á pé ẹ gbóhùn ti tún ṣe ó tó kẹ́ ẹ bínú lóòótọ́ ṣùgbọ́n ẹ ti pè mí ẹ ti bá wé bí mo mú wá dọ̀ yín ìlẹ̀gbẹ́ ní ìdílé lọ́sọ̀lù ara ẹ̀dá láṣẹ ju yìí ilé pe ọ ẹ ṣùgbọ́n kò sí wàhálà ṣé wàá rí ihun tí ó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ tí ẹ sọ fún mi pé ọ̀rọ̀ ẹ̀yin gbà ń ń gbàgbé mo gbé màá bá àrà ilé sọ gbọ́rọ̀ ń ṣe lọ lélẹ̀ lórí wọ́n pa ọmọ kan ní màkàfẹ́ lì ìkejì rẹ̀ ṣe gbé àwọn méjèèjì ọ̀rẹ́ mi tá n sọ̀rọ̀ ń pa rẹ̀ yìí lọ́jọ́ tá n wí ló bá pa àwọn ọmọ yìí ẹ̀yin ọmọ ẹ máa bọ làwọn náà bá dá ọ̀lẹ̀ bolẹ̀ bàbá àgbàlagbà ló ṣẹlẹ̀ bàbá àjọalè bàbá àwọn tí a. kémi ò mọ fọ ògùn lọrẹ mi bá pé ẹ̀yin ọmọ àtiwọ́ ṣègbè àtiwọ́ màkàmàkà èmi bá gbé sẹ́fún yín o ní bàkà wá ń dá ọ̀rẹ́ lóhùn pé. bàbá àṣẹ ò lè fẹ́ fáwa ẹ fáwa àṣẹ
Get me a more for a gun. But I mean, bad dog, I like we are. Baba, that's what? I'm a thing called a dog. As I knew what? Hey, what is it? I'm a what is it? Never, but I'm a dog, I'm a man, look where. Keep on my gun, so, Jerry. Kinny woman, so. Come on, you're going to be woman. Be a lazy man, quaku, watch a man quakuni. Almighty water. Kill a lady, walk on, almighty, what we call and die in your wall, oh, wow. Touch my jack or my money, woman. Kill a little jack, almighty water. No, I'm Lania. I'm not there, you are a girl, cool. Tell me, no, my love. Emil, go take a glass in boy lady, no. Ta, almighty woman, why you kill, cool, woman, no, my lama. Be a command, lock your man, then you'll look, eh? Ki omo lomo ma nde ni oruko o se wahala awon lomo ti ma nne ni ise ko ma nde ni oru ti ori e ko pe ti ko gbara pe eyan te ma ra eyan ise ni oru eyan ma nfi omo o ma ko ma nfi je ise ohun ni ko ma nje pe ma ra eyan ni ise oru o ma nse bi omo rogun ma nti omo rogun ma wonu ami gbana to ba wonu ami gbana ngba ti ko mo ise akwa o ma tori bonu ami gbana abi ara mi da bere si bebe pe Kodama kakwada, baba takwa ni. Nkwa te mi manche nke ima nkwa wana kwa lakwa biti wala ugo. Nkwa te mi manche nke manda oma ibada. Kuma nkwa nkuni kwa ma. Kwa ma kwa ma. Kwa kwa. Kwa. Baba, oh no. Baba, baba takwa. Baba, Kemi omofo agun, makabaka le. Ni baba takwa babe jore mi. Lokwe. Ta. Kade mi ma nse ni isin pe awon iya mi te mi ma npe pe ko ma nso pe ki omo ti wo ma ran wa ko ma npo bi akopo enikan ni awon iya mi a ma gba ma fi di awon na iwo na ni a ma gba ko ma fi di awon na nkan ti a ma sele ni pe bi iwo se wa yo ko ni pa owo ko ni gba owo re ko ni gba ese re dugo nkan ti mi ma nse fun iwo ni pe ko si bi ti iwo ma nde bayi iwo ma ndo hun pa awon iyan iwo ma run ki wo ma nlo perfume mewa ko ni sese ki wo ma nlo gbogbo nkan ti wo ma nlo si ara pe ki ara iwo ma run kakiri ni lato luna to bi do ni olohun bemi ato e bi ba fe soro oni phone ati ma soro a yi jo joko soro tori bo re mi ba koja ni wi awa ninu kulu ta wa ba mi bo ba wa nu moto ti moto gbo re mi koja ni titi to wa waju kulu ta wa ẹyin dẹ wa mi o mọ pe nkan koja e le se bi moto ti mo ko awon doti danu on lo gba titi koja gbogbo bi ni o bẹ si yi pada tategun o se nji ti gbogbo o bẹ si mo